ọba ìlú benin ní ìpínlẹ̀ edo ọba ewuare kejì kábíyèsí ó mà ti fẹ́ lé ọ̀kan lára àwọn olórí ẹ̀ jáde kúrò láàfin. ìyẹn olórí tí wọn ò tí ì fi orúkọ ẹ̀ síta tàbí dárúkọ ẹ̀ dàsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí, pẹ̀lú bí wọ́n ṣe fẹ̀sùn kan olórí náà wípé ó gbé ìgbésẹ̀ tó tako òfin àti àṣà ìlú benin, àti pé olórí ó fẹ́ gbé ìgbésẹ̀ tí ó lè tàbùkù bá ìtẹ́ ọba ìlú benin tí wọ́n ní ó jẹ́ ìtẹ́ tí wọ́n bọ̀wọ̀ fún gidigidi káàkiri orílẹ̀-èdè nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀. ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí kábíyèsí ọba benin tó fi fẹ́ lé ìyàwó ẹ̀? ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ kẹfà nínú oṣù kẹta ọdún tá a wà yìí, the 6th of March 2026, láàfin kábíyèsí, pẹ̀lú ọ̀dọ́mọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára tiktok ní tí wọ́n pè ní Habib Hamzat Adelaja, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Pella, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Pella inú máa fẹ́ kó bá olórí ọba ìlú benin tán ìfẹ́ lé kúrò ní ààfin. ẹ rántí pé ní ọjọ́ náà gan ni wọ́n ní Pella tí ó jẹ́ gbajúgbajà ọ̀dọ́mọdé sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tiktok iná ló ṣàbẹ̀wò sí ààfin ọba ìlú benin, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ní kábíyèsí kò fún Pella ní àṣẹ láti wọ ààfin benin tàbí láti wá rí òun, tó sì jẹ́ pé nínú àṣà ìlú benin ẹnikẹ́ni tó bá fẹ́ wá wọ ààfin náà ó gbọ́dọ̀ ti gba àṣẹ, wọ́n gbọ́dọ̀ ti fún un ní ọjọ́ àti àsìkò tí yóò wá. ṣùgbọ́n bí Pella ṣe wá wọlé tí wọ́n ní ó tún ya àwòrán tó tún gbé sórí ẹ̀rọ ayélujára, wọ́n ní eléyìí ó tako òfin àti àṣà ìlú benin, ó sì kó àbùkù bá ìtẹ́ ọba benin. eléyìí gan ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí pé ta ni ẹni tí ó fún Pella láṣẹ láti wá máa wọnú ààfin kó máa ya fọ́tò ó sì máa ṣe irú nǹkan tó ń ṣe. àwọn oníwádìí tó gbèdìde iná ti rí i pé ó lórí ìyún ìyàwó kábíyèsí gan inú ránṣẹ́ pé Pella tó fún un láṣẹ. bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ ọba náà àwọn náà mọ̀ nípa ẹ̀, eléyìí tó sì tú sí ọba ìwúwàrẹ̀ lọ́wọ́ inú jẹ́ kí inú bí kọjá sísọ. nínú àtẹ̀jáde tí agbẹnusọ kábíyèsí Frank Irabor tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ wípé kábíyèsí ó ti fẹ́ lé olórí ẹ̀ náà kúrò láàfin nítorí ìgbésẹ̀ tó gbé tí ó tako òfin àti àṣà ààfin ìlú benin. bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òṣìṣẹ́ kan nínú àwọn òṣìṣẹ́ kábíyèsí tí ìgbọ́ ọ̀rọ̀ náà ṣì mọ́ lórí ìyún ọ̀gbẹ́ni Omuemu, wọn ní wọ́n ti fọlọ́pàá gbé yẹn tí wọn yóò sì fojú ẹ̀ bá ilé ẹjọ́. wọn láwọn ti ránṣẹ́ sí Pella fún rẹ̀ láti wá sí ààfin káwọn lè fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n tó ní Pella kò dá àwọn lóhùn títí di àsìkò táwọn fi àtẹ̀jáde síta, tó sì ní bí Pella tí ó bá ti wá, kábíyèsí ti pinnu pé àwọn yóò fi ọ̀rọ̀ ẹ̀ tó àwọn agbófinró létí táwọn yóò sì sọ̀rọ̀ náà di ilé ẹjọ́.